Yama, ikú tí wọ́n ń pa wá gan ta ni ó ń tọ̀hún. Ọkùnrin ni kú ni àbóbìnrin ta lọ́lọ́run ọba fiṣẹ́ náà ràn sí ọ̀yẹ́ ká mọ̀. Òjísẹ́lá Muhammad lọ sàlàyé ikú fún wa sallallahu alayhi wa sallam. Nínú ìrìn àjò ẹ̀ lọ síwájú Ọlọ́run. Ó ní gbogbo àwọn ẹ̀dá tí mo rí ń bẹ̀, gbogbo wọn pátá ni wọ́n wá ń kí mi tí wọ́n ń pa mi lé. Lójú ẹsẹ̀ lànàbì tajú kán lọ́ba rí ẹ̀dá kan ẹ̀dá yìí tóbi púpọ̀. Kò wá kí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tán sálámà sí kò tán dáhùn. Eléyìí lọ́wọ́ jẹ Muhammad lójú pé ǹjẹ́ ẹ̀dá kan tó ń bẹnu ayé tí mo lè sálámà sí tí ò ní dá mi lóhùn. Ọ wá bí Abdullahi Jibrilu tó jẹ́ àfa rẹ̀ pé irú ẹ̀dá wo leléyìí. Ẹ̀rí Jibrilu lọ́wọ́ súnmọ́ gẹ́gẹ́ bí mọ̀láíkà sí mọ̀láíkà tí wọ́n jọ jẹ́ láàrin ara wọn lọ́wọ́ súnmọ́. Ó ní kí ló dé? Lima lam tarudda salam ala sayyidil khalq. Kí ló dé tá nabi sálámà sí ọ tó dáhùn? Ọrí Ọlọ́run nù. Ẹni tọ́lọ́run ọba ń fẹ́ nù, ọ ṣẹ̀ṣẹ̀ wá dìde wá dá Muhammad lóhùn. Ànábì wa ni àní mo fẹ́ mọ̀ ọ́n ṣe irú ẹ̀dá wo leléyìí ṣe àní mo fẹ́ mọ̀ ọ́n. Jibrilu wá súnmọ́ ikú wá kì í lókì mẹ́wàá ńjọ́ náà. Ó ní áádìmù làṣáàtì lòún wò ó. Áádìmù làṣáàtì. Ha ọlẹ́ni tí gbẹ́wúrò sínú adùn fẹ́ dà òun lòún wò bọ̀ bá dáa mọ̀ wó dáadáa o. Wàmú fárí kù jàmá ti. Jagunlabi tí túnjọ mọ́ àká lòún wò ó, túnjọ lòún wò ó. Wàmú fárí bùlí buyú ti. Ọlẹ́ni tó ń wò ó ẹni tí sọ lé ọládà horo nù. Ọlọ́lá ẹni tí ó sọ gbogbo ẹ̀dá orí ilẹ̀ di èrò nù sàárè òun lẹ́ ń wò ó. Wàmúyà tí múlẹ̀ àti fàálì. Alágbára tí yí ó kọ ọmọ ọlọ́mọ padà sọ́mọ òru kan tí wọ́n fi pọmọ ọlọ́mọ òru kan òun ló ń wò ó Muhammad. Wàmúrọ̀ mílíọ̀nù sáà. Ẹni tí sọ obìnrin dòpó tí wọ́n fi pe obìnrin lópó òun ló ń wò ó bọ̀bádà mọ. Wàmúbàjì ọ̀lẹ́ agbára tí sọkọkọrọ sílẹkùn lé onílé lòún wò wọn a sì tilẹkùn lé kan pa wọn alólórí ilé ti kú. Wàhá ti fò sábà. Ẹni tí jásánmọ̀ rí gbà lọ́wọ́ àwọn òbí ẹ̀ ẹni tá a máa wò ó pé kò tí ì tó kú a sì jẹ àgbà lójijì òun lòún wò wọn. Ọ wá ní Muhammad bàbá kìta abáṣà tọ báàlọ́ mẹ́ni ó kú àádámọ́lá kùlìmọ́ọ̀tì. Mọ̀lẹ́kà tí ń gbẹ̀mí kó wárì ẹ̀rí Muhammad ní tọ̀. Mo ti wá rí mo ti mọ̀ ìbéèrè ló kù. Ṣé ibi tó wà ré ìwà àṣàrá ìlú? Ó ní bẹ́ẹ̀ ni Mọ́ndù alákọ̀ọ́ni ìrọ̀bí ńjọ́ tọ́lọ́run ọba mi ti dá mi ń dìde kúrò níbi ìrí. Ìdìde mi àkọ́kọ́ rí láyé iná ni pé mo dìde fún wọn Muhammad sallallahu alayhi wa sallam. Òjísẹ́lá Muhammad ó ní bọ́bá wá rí bẹ́ẹ̀ ìdí anta fi makame ka àṣà fàkẹ́ ìfàtàk bídùn àrùwá. Tọ́ bá ṣe pé òdìde kú lójú kan ìrí bóòló ṣe wá ń gba gbogbo ẹ̀mí. Ẹ̀mí ti ń bẹ lórí igi, ẹ̀mí ti ń bẹ nínú hòlẹ̀, ẹ̀mí ti ń bẹ nínú omi, èyí ti ń bẹ lórí àpáta wọ lọ ń gbẹ̀mí gbogbo wọn bóòló ṣe ń ṣe tọ̀ bá kú láàrin yìí rí. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní wo àyíká mi wo ẹgbẹgbẹ̀rún mọ̀láyíkà tí ò níye tọ́lọ́ fi sọ́dọ̀ mi. Àwọn tí mo rán káàkiri èmi ò kú lójú kan. Àwọn mọ̀láyíkà tí ń ṣiṣẹ́ fún mi ló ń wò ó. Ànábì sallallahu alayhi wa sallam ọ wá ní bọ́bá rí bẹ́ẹ̀. Mo ti gbọ́ bẹ́ẹ̀. Bọ́bá wá dásìkò tí ó yẹ kẹ́mi ẹ̀dá ó bọ́ bòòló sí àbọ̀ ọkàn máa pa ní ọba wùwọ́ náà ni. Ó ní kò rí bẹ́ẹ̀. Ó ní bọ́bá tásìkò tó yẹ kẹ́gbẹ̀mí ẹ̀dá ó ní wo gí ńláńlá tí ń bẹ lápá àlàáfíà mi yìí gbogbogbò ewé tí ń bẹ lórí ẹ̀. Ó kọ́ mà nábì ádámọ̀ kọ̀ọ̀kan ní ń bẹ lórí igi yìí. Bọ́bá ti wá tásìkò tó yẹ kí ń gbẹ̀mí ẹnì kọ̀ọ̀kan ibi ewé tí ó kọ rẹ̀ wà ewé yìí ọmọ wá pọ́n. Béwé bá sì ti ń pọ́n kọgbẹ́ náà ló kù. Béwé bá ti gbẹ ó kò kọ́ jábọ́lẹ̀ yóò wá jábọ́lẹ̀ sí ojú ọ̀nà ibi tásìkì rẹ̀ ń gbẹ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run. Èyí ò ní ọmọ túmọ̀ sí pé jíjẹ mímu rẹ̀ ti tán lórí ilẹ̀ ayé á wà lọlẹ̀ gbẹ̀mí ẹ̀ bá a ti mọ̀ nù ni. Òjísẹ́lá Muhammad ó ní béèrè tó kù. Ó ní mo fẹ́ gbọ́ ìbéèrè tó kù ni wípé bọ́bá dásìkò tó bá fẹ́ gbẹ̀mí bòòló ṣe máa wà àbí bò ti wà náà ni. Bá a bá fẹ́ lo ko ọdẹ onírú aṣọ tá a gbé wọ̀. Bá a bá fẹ́ lọ jagun oníbà ti wà. Bá a bá fẹ́ lọ lè gbẹ̀mí àti wà ta mọ̀lẹ́kà tó ọlọ́mọ aran bòòló ṣe máa wà. Ó wá sọ fún Muhammad ó níbi tó bọ́rọ̀ dé òun dákẹ́ ńbẹ̀. Ó níbi ń bá wà bẹ́mi tí máa wà tí ń bá fẹ́ gbẹ̀mí ò tó wò. Nígbà tí ìṣepò ti ṣe tọ́tọ́ fẹ́ kú. Lójú ẹsẹ̀ lọ́lọ́run ọba ní mọ̀ ìyapa fún un lésì dá a lóhùn. Torí pé òun náà ní àwọn àkan lórí ilé ayé tí ó lọ sàlàyé ọ̀rọ̀ yìí fún. Ń wá ń sọ fún òjísẹ́lá Muhammad ó ní kọ́ máa wò ó. Ànábì ní lójú ẹsẹ̀ bó ṣe yí padà sí bí tí máa wà bọ́bá fẹ́ lọ gbẹ̀mí lójú ẹsẹ̀ ni wọn ò ríra mi mọ́. Ànábì ni wọn ò ríra mi mọ́ àtomí ara mi àtẹ́jí ara mi gbogbo ẹ̀ ń ọmọ bí ó wà máa ṣe wọn ò ti jáláyè mọ́. Ànábì sọlọ́láwà ló sọ́là ó ní fọwọ́ dọ́há Jibrilu yẹ dáhùn aláṣọ́dìrì. Ọlá fìgbà tí Jibrilu wá fọwọ́ rẹ̀ lémi láyà.
ina ni mo to wa rira mi e ti n ja si pe ni annabi ti ku laye ri nitori pe nbo wa ko wa leko walau kana aulul madi la shaya badawu nkan po leyin ku to se ku ana alaina lamru wa taqalamu walakinna ashru wa anashru wa jannatu wa naru wa ma qad yastatilu bil qabr wa naru wa ma qad yastatilu bil qabr be mi ba ku onu aye tan te da di po ti ku ti kaluku ndaro te da wa boju eyin to wa ri awon kan ti won ja sogun tori awon kan ti won para won nitori dukia talaye si file tawon kan sasira won tori ile oko tawon kan kara won logun nitori obin talaye si file oko wa boju we ya ni ewa won were ha oko wa pe jogun owo jogun owo e si ma amura a jogun dukia e si ma amura ohun to so ni dukia to fifi si ile iru e nbo wa kan o si ma mura jogun owo e si ma mura oloselu e ma mura jogun dukia e si ma e jogun gbogbo property Nigeria e ma mura jogun owo e si ma gbogbo epo le mu tan e ma mura jogun dukia e ma ko trillion sinu account nbo wa kan yin ohun to so ni dukia to fi bi sile iru e nbo wa kan o si ma mura ani jogun opo e si ma amura apani ni tori opo e si ma amura ohun to so ni yawo to fi fi sile iru e nbo wa kan o si ma mura jogun owo